Mátíù orí 21 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 54. Nígbà tí wọ́n súnmọ́ etí Jerúsálẹ́mù tí wọ́n dé Bethfage ní òkè Ólífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 2 lọ. Ó wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín. Lọ́gán ẹ̀yin ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú. Ẹ tú wọn kí ẹ sì fà wọ́n fún mi wá. Bí ẹnikẹ́ni bá sì wí nǹkan fún yín, ẹ̀yin ó wí pé Olúwa ní fi wọ́n ṣe. Lọ́gán ni yóò sì rán wọn wá. Gbogbo èyí lé a ṣe kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì wá kí ó lè ṣẹ pé, ẹ sọ fún ọmọbìnrin Síónì pé, kíyèsí, ọba rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó ní ìrẹ̀lẹ̀, ó jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ àti lórí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn ọmọ ẹ̀yìn náà sì lọ, wọ́n ṣe bí Jésù ti wí fún wọn. Wọ́n sì fa kẹ́tẹ́kẹ́tẹ́ náà wá àti ọmọ rẹ̀, wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn wọn, wọ́n sì gbé Jésù ká. Ọ̀pọ̀ ìjọ ènìyàn tẹ́ aṣọ wọn sí ọ̀nà, ẹlòmíràn ṣẹ́ ẹ̀ka igi wẹ́wẹ́, wọ́n sì fún wọn sí ọ̀nà. Ìjọ ènìyàn tí ń lọ níwájú àti èyí tí ń tọ̀ wọ́n lẹ́yìn ń kígbe wípé, Hòsánà fún ọmọ Dáfídì, olùbùkún lẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, Hòsánà lókè ọ̀run. Nígbà tí ó dé Jerúsálẹ́mù, gbogbo ìlú mì tìtì wípé ta nìyí? Ìjọ ènìyàn sì wípé, èyí ni Jésù wòlíì láti Násárẹ́tì ti Gálílì. Jésù sì wọ inú tẹ́ḿpìlì Ọlọ́run lọ, ó sì lé gbogbo àwọn ẹni tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde, ó sì yí tábìlì àwọn onípàṣípàrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Ó sì wí fún wọn pé, a ti kọ pé, ilé àdúrà lé a ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin sọ di ihò ọlọ́ṣà. Àti àwọn afọ́jú àti àwọn amúkùn wá sọ́dọ̀ rẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì mú wọn lára dá. Ṣùgbọ́n nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé rí ohun ìyanu tí ó ṣe, àti bí àwọn ọmọ kéékèèké ti ń ké ní tẹ́ḿpìlì wípé, Hòsánà fún ọmọ Dáfídì, inú bí wọn gidigidi. Wọ́n sì wí fún un pé, ìwọ gbọ́ èyí tí àwọn wọ̀nyí wí? Jésù sì wí fún wọn pé, bẹ́ẹ̀ ni, ẹ̀yin kò ti kà á nínú ìwé pé, láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti àwọn ọmọ ọmú ni ìwọ ti mú ìyìn pé? Ó sì fi wọ́n sílẹ̀, ó jáde kúrò ní ìlú náà lọ sí Bẹ́tánì, ó wọ̀ síbẹ̀. Nígbà tí ó di òwúrọ̀, bí ó ti ń padà bọ̀ sí Jerúsálẹ́mù, ebi ń pa á. Nígbà tí ó rí igi ọ̀pọ̀tọ́ lé ọ̀nà, ó lọ síbẹ̀, kò sì rí ohun kan lórí rẹ̀ bí kò ṣe kìkì ewé. Ó sì wí fún un pé, kí èso kí ó má so lórí rẹ̀ láti òní lọ títí láéláé. Lójú kan náà igi ọ̀pọ̀tọ́ náà gbẹ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí, ẹnu yà wọ́n, wọ́n wí pé, igi ọ̀pọ̀tọ́ yìí má tètè gbẹ. Jésù dáhùn, ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ tí ẹ kò bá sì ṣiyèméjì, ẹ̀yin kì yóò ṣe kìkì èyí tí a ṣe sí igi ọ̀pọ̀tọ́ yìí. Ṣùgbọ́n bí ẹ̀yin bá tilẹ̀ wí fún òkè yìí pé, ṣídìí, yóò sì bọ́ sínú òkun, yóò ṣẹ. Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà. Nígbà tí ó sì dénú tẹ́ḿpìlì, àwọn olórí àlùfáà àti àwọn àgbà àwọn ènìyàn wá sọ́dọ̀ rẹ̀ bí ó ti ń kọ́ àwọn ènìyàn. Wọ́n wí pé, àṣẹ wo ni ìwọ fi ń ṣe nǹkan wọ̀nyí? Ta ni ó sì fún ọ ní àṣẹ yìí? Jésù sì dáhùn, ó sì wí fún wọn pé, èmi ò sì bi yín léèrè ohun kan pẹ̀lú. Bí ẹ̀yin bá sọ fún mi, èmi ò sọ fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí. Bámtísìmù Jòhánù níbo ni ó ti wá? Láti ọ̀run wá ni, tàbí láti ọ̀dọ̀ ènìyàn? Wọ́n sì bára wọn gbèrò wípé, bí àwa bá wípé láti ọ̀run wá ni, òun ò wí fún wa pé, èyí ha ti ṣe tí ẹ̀yin kò fi gbà á gbọ́? Ṣùgbọ́n bí àwa bá sì wípé láti ọ̀dọ̀ ènìyàn, àwa ń bẹ̀rù ìjọ ènìyàn, nítorí gbogbo wọn ka Jòhánù sí wòlíì. Wọ́n sì dá Jésù lóhùn wípé, àwa kò mọ̀. Ó sì wí fún wọn pé, ǹjẹ́ èmi kì yóò sì wí fún yín àṣẹ tí èmi fi ń ṣe nǹkan wọ̀nyí? Ṣùgbọ́n kí lè ẹ̀yin rò? Ọkùnrin kan wà tí ó lé ọmọ ọkùnrin 2. Ó tọ̀ ìkíní wá, ó sì wí pé, ọmọ, lọ ṣiṣẹ́ lónìí nínú ọgbà àjàrà mi. Ó sì dáhùn wípé, èmi kì yóò lọ, ṣùgbọ́n ó ronú níkẹyìn, ó sì lọ. Ó sì tọ̀ ìkejì wá, ó sì wí bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó sì dáhùn wí fún un pé, èmi ò lọ, bàbá, kò sì lọ. Nínú àwọn méjèèjì, èwo ni ó ṣe ìfẹ́ bàbá rẹ̀? Wọ́n wí fún un pé, èyí èkíní. Jésù sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, àwọn agbowódè àti àwọn panṣágà síwájú yín lọ sí ìjọba ọ̀run.
nítorí Jòhánù bá ọ̀nà òdodo tọ̀ yín wá, ẹ̀yin kò sì gbà á gbọ́, ṣùgbọ́n àwọn agbowóde àti àwọn panṣágà gbà á gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin, nígbà tí ẹ̀yin sì rí, ẹ kò ronúpìwàdà níkẹyìn kí ẹ lè gbà á gbọ́. Ẹ gbọ́ òwe mìíràn: baálé ilé kan wà tí ó gbin àjàrà, ó sì ṣọgbà yíká, ó wá ibi ìfúntí sínú rẹ̀, ó kọ́ ilé ìṣọ́, ó sì fi ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà, ó sì lọ sí àjò. Nígbà tí àkókò èso súnmọ́ etílé, ó rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí àwọn olùṣọ́gbà náà kí wọn kí ó lè gbà wá nínú èso rẹ̀. Àwọn olùṣọ́gbà sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n lu èkíní, wọ́n pa ìkejì, wọ́n sì sọ ìkẹta lé òkúta. Ó sì tún rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn tí ó ju àwọn tí ìṣáájú lọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀ sí wọn gẹ́gẹ́. Ṣùgbọ́n ní ìkẹyìn gbogbo wọn, ó rán ọmọ rẹ̀ sí wọn, ó wí pé, wọn ó ṣe ojúṣe fún ọmọ mi. Nígbà tí àwọn olùṣọ́gbà rí ọmọ náà, wọ́n wí fún ara wọn pé, èyí ni àrólé, ẹ wá, ẹ jẹ́ kí a pa kí a sì kógun rẹ̀. Wọ́n sì mú un, wọ́n wọ́ ọ jáde kúrò nínú ọgbà àjàrà náà, wọ́n sì pa á. Ǹjẹ́ nígbà tí olúwa ọgbà àjàrà bá dé, kí ni yóò ṣe sí àwọn olùṣọ́gbà wọ̀nyí? Wọ́n wí fún un pé yóò pa àwọn ènìyàn búburú wọn nìrun ní ipá òsì, yóò sì fi ọgbà àjàrà rẹ̀ ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà mìíràn, àwọn tí ó máa fi èso rẹ̀ fún lákòókò. Jésù wí fún wọn pé, ẹ̀yin kò ti kà á nínú ìwé mímọ́ pé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà yóò di pàtàkì igun ilé. Èyí ni iṣẹ́ Olúwa, ó sì jẹ́ ìyanu ní ojú wa. Nítorí náà èmi wí fún yín pé a ó gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín, a ó sì fi fún orílẹ̀-èdè tí yóò máa mú èso rẹ̀ wá. Ẹnikẹ́ni tí ó bá ṣubú lu òkúta yìí yóò fọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣubú lù ú yóò lọ́ ọ lúlú. Nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn Farisí gbọ́ òwe rẹ̀, wọ́n wòye pé àwọn ni ó ń bá wí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń wá ọ̀nà àti gbé ọwọ́ lé e, wọ́n bẹ̀rù ìjọ ènìyàn, nítorí wọ́n kà á sí wòlíì.